Alaafin Soro. Kábíyèsí ọlọ́jà tìlú Agoja àwọn náà fèsì. Kẹ́ni Alaafin Owoade sọ. Èsì wo ni kábíyèsí ọlọ́jà tìlú Agoja fọ̀? Kẹ́ni ikú bàbá yèyé sọ ẹ̀já gbọ́. Now, kẹ́ni tí Alaafin sọ wọ́n gé olóyè àgbà Akin wípé wọ́n kó àdúrótì pé àwọn ò gba adé Paali. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn tó gbadé lọ́jọ́ 13 oṣù kejì ọdún 2026 adé Paali wọ́n gbà bí. Alright, gbogbo àwọn tó kù lè mẹ́nu mọ́, wọ́n lè dákẹ́, wọ́n lè mọ́ sọ nǹkan kan. Agoja sọ̀rọ̀. Ohun tí Agoja sọ lélẹ́yìí, justice restored, not adé Paali. Ẹ̀tọ́ ni n tó ti nù wọ́n ni wọ́n gbà padà. Justice restored, not Ade Paali. Setting the record straight on the elevation of Alagoja of Agoja Kingdom and other Obas. Recent remarks describing the elevation of Alagoja of Agoja Kingdom and other traditional rulers as Ade Paali are not only dismissive but historically inconsistent and constitutionally troubling. When examined in the light of Reverend Samuel Johnson's authoritative work, The History of the Yorubas, particularly page 281 under the chapter, The New City and New Government. Joshua? Yes, sir. So let's say no worry. Okay? The New City and New Government. The historical record tells a very different story. One that supports the restoration of dignity and justice by the Oyo State government. What Johnson recorded, forced consolidation of towns on page 281. Johnson clearly explains that Agodoyo, the settlement that later became modern Oyo, was initially small. To enlarge it, the Alaafin adopted forcible means. Several surrounding towns and villages, Akitan, Apara, Idode, Ajagba, Seke, Gudubu, Jabata, Ujongbodu, Agwo, Opapa, Ijoga, among others, were surrounded at night by the king's army. At dawn, the inhabitants were given two options: peaceful migration to new city or obstruction of their towns. This was not voluntary integration. It was political consolidation by compulsion. Lágbára Ọlọ́run, kíkọ́ ọmọ pàwákà ìsọmọ gbèwàdé. Péèjì yẹn àmújáde nínú ìwé Reverend Samuel Johnson, Bọ́bádọ́là. Kọ́lọ́run dá wa sí. Kẹ́lẹ́mi ọmọ ti gbà. This was not voluntarily integration. It was political consolidation by compulsion. Johnson further explains that these displaced communities were transported with their household effects and assigned quarters
within the new settlement. Even Igaga was reportedly taken during the Egungun festival in May. These are not oral speculations. They are documented historical accounts. Agoja before Atiba. Johnson's narrative also makes clear that the site of Agoja existed before the arrival of Atiba. Atiba did not arrive to found a virgin empire. He arrived in the aftermath of the collapse of Old Oyo, a displaced and vulnerable prince seeking refuge. The land he settled on was already inhabited. The growth of the new Oyo was therefore not a continuation of imperial Old Oyo in its original majesty, but the result of political reorganization, strategic alliances, and, as Johnson records, forced relocations. To now describe the elevation of descendants of those historically subordinated communities as Ade Paali ignores the very history that established their presence in Oyo in the first place. Constitutional authority and institutional respect. It is important to remember that the same constitutional authority that conferred the Alaafin's instrument and staff of office also issued instruments to Alagoja of Agoja Kingdom and other elevated Obas. Because ntẹ́mi náà sọ lélẹ́yìí pé káwá ní Adé Paali làwọn Alagoja àtàwọn aláhoro dé, a jẹ́ pé Adé Paali l'Alaafin Ọ̀yọ́ dé. Because the same government tó dé Alaafin Ọ̀yọ́ ládé ló dé Alagoja àtàwọn aláhoro ládé. Ìkan wà lè jẹ́ Adé Paali kíkan jójúlówó. Gbogbo wọn lè jẹ́ Adé Paali tàbí kí gbogbo wọn jẹ́ Adé ojúlówó. So kírú gbólóhùn bẹ́ẹ̀ wá jáde lẹ́nu Alaafin Ọ̀yọ́, ó dín agbára Alaafin Ọ̀yọ́ kù. Ó dín ọgbọ́n Alaafin Ọ̀yọ́ kù. Ó dín leadership quality Alaafin Ọ̀yọ́ kù. Because àgbàlagbà gbọ́dọ̀ ṣe láńgbàláńgbà. Ẹnikẹ́ni tó bá ti wá jọ bá ti dàgbà ju gbogbo èèyàn lọ. Nínú ìlú ẹ̀ o, ọba bá lórí ohun gbogbo. Bọ́ba ọba tiẹ̀ lè bá lórí ohun gbogbo lónìí, ọba ló ṣàgbà gbogbo ìlú ẹ̀. Nígbà tí Alaafin Ọ̀yọ́ fúnra rẹ̀ bá ń pe adé kan ládé Paali, ó ti di comedian, ó ti sògbàdúmọ́dì, yóò sì dá láwàdà díẹ̀. So, and other elevated Obas to delegitimize their elevation is by implication to question the lawful authority of the state government empowered by Nigeria's constitution to regulate chieftaincy matters. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. It is not possible. It is either kágbà àkọ́kọ́ wọlé kágbà kejì wọlé, tàbí ká reject àkọ́kọ́ ká reject kejì, a lè gbà kan wọlé ká reject kejì. Gbogbo tó wá in the same way, no. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. From imperial mindset to equity, Johnson's account shows that many of the present-day quarters in Oyo trace their origins to once independent settlements whose autonomy was curtailed in the interest of expanding the new capital. Generations of these communities functioned under a structure shaped by that history. If today the Oyo State government recognizes their distinct heritage and restores appropriate traditional status, that action should be viewed not as dilution of Oyo's prestige, but as correction of historical imbalance. Justice delayed is not justice denied when eventually restored. A moment for historical honesty. The elevation of Alagoja of Agoja Kingdom and others is not an affront to tradition. It is an acknowledgement of historical truth. The record in the history of the Yorubas demonstrates that modern Oyo was built through incorporation, sometimes by force, of previously autonomous communities. Recognizing their royal heritage today aligns governance with history.
Rather than framing the development as Ade Paali, it should be understood as recognition of pre-existing identities, restoration of dignity to historically subordinated stores, affirmation of constitutional authority, advancement of equitable traditional administration. History, when read without bias, does not diminish Oyo, it enriches it. And justice, when courageously administered, strengthens institutions rather than weaken them. The people deserve unity built on truth, not hierarchy built on selective memory, concerned Yoruba citizens. Okay, now, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Meanwhile, ẹnìkan fi àtẹ̀jáde kan síta ibi tí ń parí ẹ̀ sínú mo ti ní mi ìfẹ́ lu àmì fàágùn fún àdẹ̀ní pẹ́ rárá. Ó ní who will put an end to this shame. Wọ́n tó ń believe pé n ti lọ káàkiri lórí ìtàkùn ayélujára fàákájà ti ń lọ lọ́tún lósì gbọ́n mi sí omi ò tó èmi ọgbà ìwọ ọgbà láéláé tí ò wọlé tèmi lọ́wọ́lé tí ò wọlé ìgbà wo ló máa stop. Who will put an end to this shame? I once observed that there are two distinct groups in ongoing Cold War between Owoade and Alaafin Owoade. The first group opposes the rising popularity of Ooni. Àwọn ọmọ Ọ̀yọ́ nù. If it has its way, it wants Ooni to be removed as permanent chairman of Southern traditional rulers and as co-chairman at national level. And that is Oyo people for you. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Southern Traditional Ruler Council. Àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. Wọ́n fọ̀ ní ṣe ẹ̀yẹ́. Torí pé Aláàfin Ọ̀yọ́ ò nípò níbẹ̀. Ó sì ń bẹ̀ mọ́ bèrè bóun náà ṣe ṣe. Aláàfin Ọ̀yọ́ ń relegate ara ẹ̀ díẹ̀díẹ̀. Nípa àìbáwọn nípa àtìpín nínú ìpéjọpọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ àná náà reject ẹ̀. Ó náà ní kì í jẹ́ kí bàbá bá wọn ṣèpàdé Àbújá mọ́ tààràtààrà because ní tí bàbá sọ ń gbà náà ni pé kò necessary. Yorùbá sì ní ń gbọ́wọ́ ọmọdé ọ̀bá tó jàgùdù ní pé kí láà jẹ́ tí ìtàn gan àfọlá Ọlọ́run. Wọ́n níbi ọ̀kánjú ẹni bá so sí láti kà. Ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù. Ń gbọ́wọ́ Ọ̀yọ́ ọ̀bá tó nǹkan ń gbà ń gbọ́wọ́ ọdẹ ọ̀bá bá àwọn rí wọn ní ó di kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́wọ́ rẹ̀ bá yóò gbé fáwọn ọmọ nílé pé ẹ̀yán kẹ́ tá tiná ẹ bó gbogbo omi gbóná ni ẹ fi bó gbogbo rẹ o ẹ bọ́ kẹ́ wá tá tiná ọbẹ̀ nu bó ṣe rí wọn kàn ọbẹ̀ nu. Ṣùgbọ́n gbà tó bá lé tí ọ̀bá bá kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì tó rí bẹ́ẹ̀ kó tó fakẹ́tẹ̀ bá kó tó tẹ̀lé kó tó máa lé káàkiri. Ọ̀yọ́ ṣe ní pátápátá láàfọ́jú kùnàkùnà làádẹ́tẹ̀ ojú àfọ́ tán ìjà ní dálẹ̀. Wọ́n ṣe ní kàkàkọ́ jẹ́ tẹnìkejì yọ́yà jẹ́ òfò nílé òfò àlejò pé tí ọba ní jẹ́ t'Aláàfin tàbí tí ò ní jẹ́ t'Ọ̀yọ́ kọ́ mọ̀ jẹ́ tẹnìkankan. Wọ́n gbàgbé kádàrá wọ́n gbàgbé orí. Bó tiẹ̀ wá jẹ́ pé Nigeria Traditional Council lónìí kò ṣe é dissolve. Kò ságbára tẹ́nìkan kan lè sà kò sí nǹkan tẹ́nìkan kan lè ṣe because àbádòfin lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré bí wọ́n ti fẹ́ fún àwọn ọba aládé wa ní ipa àtìpín nínú ètò ìṣòjọba tí ń bẹ lóde. Very very unfortunate. Ìtàfimọ́ wa sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo akitiyan tí Ọ̀yọ́ ń ṣe I am not sorry to say it gbogbo akitiyan táwọn ọmọ Ọ̀yọ́ ń ṣe pàápàá jùlọ àwọn tó wà lórí social media ìwà inú wọn ò yàtọ̀ sí ọ̀bọ olóore lára bí kò fàìn lásọyá kò yà ń lè kan náà ni wọ́n bá káàkiri n táwọn bá lórí social media nìyẹn. Eré wọn ni pé kí wọ́n fàyàn kan wálẹ̀ kì í ṣeré tàwa nìyẹn o. N tẹ́yìn ń sọ làwa ń debunk. Kí ló gbé mi wá lónìí? Aláàfin ní Ade Paali làwọn Alagoja dé. Ìmí àkàndọ̀rọ̀ Awíkóńkó dẹ̀ wá lónìí pé ọ̀dà o àwọn Alagoja ní mẹ́sẹ̀gì f'Aláàfin. Wọ́n láwọn ò Ade Paali. Ó túmọ̀ sí pé bí ọba sẹ́ni tó sọ̀rọ̀ kò sẹ́ni tá a fẹ́ fún lésì. Now oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá oríṣiríṣi èébú tí wọ́n ń bú Ọọ̀ni tilé Ifẹ̀
omi tá a dà sẹ́yìn dé láàrin mẹ́wàá Aláàfin ò lè tọ̀ ni ìlúkélú kan kì í tọ̀ ni okùn kan kì í tó kún agbárí lónìí àbí lọ́la mẹ́wàá Aláàfin ò lè tọ̀ ni and like I said ńgbà tí gbogbo kínní yóò bá fi bóyá rẹ nìkan tí ó pe gbogbo wa pé ẹja pọ̀ tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ ni o bóyá fúnra lára wa láronú pé wàdà bóyá yóò sùn aláàyè kan iye àtàpọ́nlé ara Aláàfin yóò ti tán pátápátá ọ̀wọ̀ àti àpọ́nlé táwọn èèyàn ń fún Ọ̀yọ́ yóò ti parẹ́ pátápátá kò ní ṣẹ́kù mọ́ rárá so lérò ọkàn tiwa wá rò pé bóyá Ọ̀yọ́ ajẹ́ ronú pé wàdà wọn á tún èrò wọn pa Yorùbá ní bàbá rìnnà kan tó dàbò mọ́ ni lọ́wọ́ èèyàn lè padà sẹ́yìn wọn ní tàbá mọ́ ibi tá à ń lọ kò burú tá a bá padà sẹ́yìn ìyẹn túmọ̀ sí pé bí wọ́n bá ń pè èèyàn ló ń fúnra rẹ̀ mọ́ ń pàfọ́ ẹ̀ mọ́ ni bàbá wa beegun lè bàbá ẹni fọ́dún méje tí ò gbẹ ni ẹ̀ sì já fílẹ̀ káwọ́ sàmì ìbọ torí eégún tó jó fógún ọdún kò rówó ń wálé kò tún lérò lẹ́yìn ó tọ́ka parí eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ dá lárin kiri ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ nìkan sáyé ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tó bá kan di márùndínlógún mọ́ yín lọ́wọ́ ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ ń sẹ̀sìn kàbùkù káàkiri orí ìtàkùn ayélujára ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ déjúmọ́lé tẹ́ ẹ lè jáde mọ́ kí wàá dé tẹ́ ẹ panu mọ́ kẹ́ ẹ mèsọ́nu pé akínní òfin fọ wa o Yorùbá ní mọ̀jàmọ́sálà mákínlógún kì í sógun àfibọ́njà nìkan wọ́n ń sọ kì í sógun àfàdájà nìkan wọ́n ń sọ bó bá ti ń jagun ẹnu tó rí pé agbára rẹ̀ ọ̀ká kínní ò lè ṣẹ́gun kò sí ní tó burú bẹ́ẹ̀ bí èèyàn bá padà sẹ́yìn tẹ́ bá lọ túnra mú Yorùbá látúnra mú ìjẹkùn àtúnra mú ni wọ́n ń pè ní ìjẹkùn bó bá jà nísìnyí yóò tún fàdí ẹ̀yìn àtúnra mú nìjà àgbò náà àgbò tí ó kàn yóò fẹ̀yìn rìn dáadáa yóò tún bá speed wá yóò gbọ̀n pé bá wá fà á tí ò tóra wọn tẹ́ ẹ fọ́ tí ò funfun tẹ́ ẹ sa tí ò gbẹ tẹ́ ẹ sọ sókè tó kọ́gi kọ́ yẹ kẹ́ ẹ pé bíríkótó nínú ilé lábẹ́ ilé yín fúnra lára yín kẹ́ ẹ pé bíríkótó ìlú ńlá ní ìlú Ọ̀yọ́ ó kọ́ wá ju iye àtàpọ́nlé tá a rí gbà yìí lọ kí ló fa sábàbí ọ̀nà méjì ló pín sí báyé bá rí ọfín tàbí bọ́mọ kan bá yà lárífín bọ́mọ kan bá kàn wọ́n lábùkù kọ́kọ́ jókòó wò ó sọmọ ọ̀hún gangan ló ya lábùkù ni àbí wọ́n ló ṣèṣe àbùkù tó fi kàn wọ́n lábùkù bó bá jẹ́mi ni wọ́ tó bá jẹ́mi ló ṣẹlẹ̀ síbẹ̀ wọ́n kọ́kọ́ jókòó wò ó sọmọ yẹn ló ya lábùkù àbí mo ṣe nǹkan àbùkù bó bá jẹ́ látọ̀dọ̀ mi ló ti wá n ò ní hurú wà bẹ́ẹ̀ mọ́ láéláé débi tí ó fi rí mi fín bó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń pè ọmọ bínú bí ó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń lo agídí ń bá tèmi lọ ṣùgbọ́n mọ̀ wípé ọmọ yóò dédé rí mi fín mi mo wà rí fín o bó bá jẹ́ pọ́mọ yẹn lọ́ọ́ ya láre fífún rẹ̀ máa filẹ̀ sáàyè tiẹ̀ mi ní bá ní nǹkan kan pọ̀ mọ́ táyé ò fi dọ̀run I am a policy taking man my yes is always yes my no is always no àwọn tó súnmọ́ mi tán bá mi ṣe mọ̀ wípé ọ̀kan sánmọ̀ ni o báwo gbogbo bá sọ pé òun ò ṣe nǹkan kan mọ́ ẹni tí ó pè padà síbẹ̀ kò tún sí mọ́ tí n bá ń bá àyàn sọ̀rọ̀ tí n bá sọ pé goodbye babaláwo tí wẹ̀sẹ̀ ò sí kò sẹ́ni tí ó parí ẹ̀ I don't give people second chance that is 100% truth mo sì tún máa ń fáwọn èèyàn ní second chance that is ẹni yẹn realize mistake ẹ̀ ó wá tọrọ àforíjì tí n bá ti ó pín sọ́nà méjì whenever I say ó ti tán forever no tí n bá wọ́n tí ọba wá tán wọ́n jẹ́ kó yí ọ wípé mi à ní nǹkan kan papọ̀ mọ́ kì í ṣe tikú kì í ṣe tàrùn a lè mọ kíra o ṣùgbọ́n kò sí ní tí ó papọ̀ mọ́ I am very very straightforward person strategy yìí ló yẹ kí Ọ̀yọ́ wà adopt ní bá gbé wọn débi tó ga padà ṣùgbọ́n torí pé gbówó ọba irun ṣe làáràn lọ́wọ́ ajá tí ó sọnù kì í gbọ́ fèrè àkísà tó bá ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró mo rí i pé àkísà Ọ̀yọ́ ti dágbére àkìtàn igba àrọwà ẹgbẹgbẹ̀rún abẹ́rẹ́ ò lè dá wọn dúró ó dìgbà tán bá parun kí wọ́n tó mọ̀ wípé àwọn fi nǹkan ṣe generation tí ń bọ̀ lẹ́yìn àwọn ṣebí tẹ́lẹ̀ rí wọ́n sọ pé wọ́n máa rotate láàrin Aláàfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àtọ̀yọ́ àbí kò ní sírú opportunity bẹ́ẹ̀ mọ́ tó bá dàsìkò kan nísìn wọ́n ní wọ́n create ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́tọ̀ ìpínlẹ̀ Ìbàdàn lọ́tọ̀ lo and behold wọ́n bá ti create ẹ̀ báyẹn kò sí competition láàrin Aláàfin àti Olúbàdàn mọ́
Alaafin Oyo will be relegated as local Oba. Because one, ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ti national ló ẹkú ti bá ọba látọ̀nìṣà, ọba láti Ẹdó, ọba láti Benin, ọba láti Kaduna, ọba láti Sokoto, ọba láti Maiduguri, ọba láti Calabar, ọba láti Èkó, ọba láti Ẹ̀gbá, ọba láti Ìjẹ̀ṣà, ọba láti Ìjẹ̀bú ló ti máa bá wọn pàdé. Ṣùgbọ́n nínú ẹ̀ náà ni Ọ̀yọ́ ti sọ pé ọba àwọn ò gbọ́dọ̀ jáde yìí, kò gbọ́dọ̀ lọ bí kankan. Ó ti wà relegated to local Oba. Ànìkan pèrò nìkan ní sọkọ̀ ọ̀yá ẹ̀. Embassy lóun ọ̀dà yé ṣe. Mọ̀dájẹ́ ni mọ̀dásòfò. So, èmi ò rò pé àrọwà kan bẹ tá a lè pa fún wọn mọ́. Tinú wọn náà ni wọ́n ṣe. Ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ kìí ṣe wà. Ntọ́yọ̀ jẹ lọ sí. Because bọ́n ṣe ń gbèrò ẹ̀ lẹ́yìn láìda ní gáàsì ní lọ síwájú lójoojúmọ́. Ọ̀jájá estate gbogbo apariwo Ọ̀jájá mall káàkiri south west gbogbo apariwo wá tún ní àkíló tó ṣubú tẹ Ọ̀jájá university tún jáde. Ẹ ti wá sí tọ̀jájá soft drinks yìí sí product 6 tí ọba market wọ̀yá àjà globally yóò compete pẹ̀lú àwọn nǹkan ẹlẹ́rìndòdò míì tó ti wà níta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sórí competition wò lè wá fẹ́ sí pẹ̀lú ẹ̀. Èpè wo ló lè mú mọ́? Èébú èwo ló lè dùn? Ẹ ti ṣe ọ̀rọ̀ ẹ̀ sí báyìí. Ẹ ń búlọ̀kù ẹ̀ lẹ́yìn orí iwájú. Ẹ ń búlọ̀kù ẹ̀ níwájú ó ń lọ sẹ́yìn. Ẹgẹ́ lọ́tún Ọ̀yọ́ ló sì ẹgẹ́ ló sì ọgbọ̀tún. Ẹgẹ́ lórí ilẹ̀ ó tún gbójú òfurufú lọ. Ẹ ti ṣe sí báyìí. Wẹ́ ẹ gba kádàrá ni o. Ẹ gba kádàrá ni o. So, it wants or need to be removed as the permanent chairman of Southern Traditional Rulers and as co-chairman at national level. Kò sẹ́ni tó lè yọ ní kúrò mẹ́. Tí wà bó mọ́rí. Bẹ́ẹ̀ ni, ipò Ọ̀ọ̀ni ni forever. Kò sẹ́ni tí yóò dé lọ́la tí yóò change. Okay. Co-chairman at national level, the group will like the institution of Ọ̀ọ̀ni abolished, judging from the stories, not necessarily history, being circulated in social media. The other group does not see anything good in Alaafin Owoade. It rejoices at any negative news on him and escalates it. Very, very unfortunate. Mo follow sí category un. Ojú ní sí pé ní káyálé. Nǹkan kan ní sátọ́kù fún nǹkan kan. Bọ́n bá ń pariwo pé èèyàn náà ò ṣe dáadáa. Bóńtọ̀ náà bá gbìyànjú ṣe dáadáa kò sí ní tó burú ńbẹ̀. Bó bá jẹ́ pé àfẹ́ròyìn kan gidi nípa Alaafin Owoade torí pé Alaafin Owoade kò ṣe nǹkan gidi tí ó gbéròyìn gidi ni. Ńgbà tí Ọ̀jájá ń ṣe nǹkan gidi tó gbéròyìn gidi ṣe bá gbéròyìn gidi gbogbo ayé sì gbọ́ròyìn gidi. K'Alaafin Owoade náà ṣe nǹkan gidi tí ó jẹ mọ́ròyìn gidi tá lè gbéròyìn gidi kì í ṣèròyìn pé ó pe Ṣèyí Mákindé lẹ́jọ́ kì í ṣe ìgbèròyìn pé kò fẹ́ k'Alagoja ó dádé kì í ṣèròyìn pé èmi ló yẹ kí n bẹ̀rẹ̀ rotational chairman Ọ̀yọ́ State Traditional Council kì í ṣèròyìn pé mi ò lè rotate pẹ̀lẹ́ nìkan kan mi ò fọwọ́ sí rotation èmi àti gọ́fúnà ọjọ́ sọ̀rọ̀ kankan kì í ṣèròyìn pé ó pàdé àwọn ọba ẹgbẹ́ kò lè dìde kí wọn kì í ṣèròyìn pé ilé ìwọ ni kò gbọdọ̀ dìde láti kí Ọọ̀ni tó sì ń tẹríba fún Emir Ìlọrin ìròyìn gidi wá dà ń bẹ̀ èèyàn sáà ní ṣe nǹkan ìdàkejì ká gbéròyìn gidi ń pa ẹ̀ èèyàn dẹ̀ ní ṣe nǹkan eré ká gbéròyìn aburú ń pa ẹ̀ people will surely ask you pé ó dàbí pé tẹlifíṣàn ọ̀tọ̀ ni wọ́n wo lórí ní tí Alaafin Owoade ṣe ọ̀tọ̀ ni o ní tí wọ́n gbé ròyìn ọ̀tọ̀ ni ìsì ọmọ ní mọ̀ máa ń jẹ́ òkúgbẹ́ kò sí gentleman kan tí ọmọ sóògùn tí ọmọ wo oògùn gbẹtugbẹtu káàkiri ìyàn jẹ́jẹ́ kan yìí sóògùn láyà kí ló fẹ́ sóògùn láyà fún ìwọ tó ń lé mọ́dàrí kan káàkiri kí ni ìwọ fi ń ṣẹlòmí tó fi ń gbà tó fi ń sáré kán mọ́ sàṣìwọ̀ náà ẹni ó sábọ̀tì ní bojú òjò ẹni ó ṣe nǹkan tùfù ní kì í sẹ́yìn kùlé ẹni tí ṣe ọwọ́ ẹ̀ ọ̀dà ní rèrò aburú sí ìyàn ní rèrò aburú síra ẹ̀ ní bẹ̀rù gbogbo ayé kàn má pa mí o kàn má pa mí o. Look at me very well. I talk confidently because I always say the truth. Saying the truth ò túmọ̀ sí pé mi ò ní kú mọ́. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ ní ìdánimọ̀ táyé ọmọ mi mọ́. I will always say the truth.
nígbà mo kàdé bẹ́ẹ̀ ní ìsìn mo ní mo fọ́ sí kàtígórì yẹn kí ló dé tí ń yọra mi kó ń bẹ̀ because mo mọ̀ pé orchestra ni mi ń bẹ̀ orchestrator so lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni ó bá sọ pé ká yóò dùn òun nìkan kọ́ ni yóò jẹ́ àpẹẹrẹ ń bẹ lára ara wa tá a mọ̀ rí láti bí síbí láti bí síbí láti bẹ̀ ń síbẹ̀ ọ̀rẹ́ dùn jọ̀tá lọ I love friendship than enmity ẹgbẹ́ tí mo bá yàn ṣe láyé mi ń lẹ́gbẹ́ iṣẹ́ tí mo ń ṣe when I was a photographer mo ń ṣẹgbẹ́ fọ́tò ńgbà tí mo ti darapọ̀ mọ́ tí mo ti ń bá wọn sọ̀rọ̀ lórí rédíò ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ni mo ń bá wọn ṣe ẹgbẹ́ àdúgbò ẹgbẹ́ ọmọ ìlú I don't do it because nínú ìpàdé ẹgbẹ́ mi màá rẹ́ lómi tó ní àìdíà mi tèmi ò ní à ń bọ̀rọ̀ ara wa láìdíà Mr. Ogongo how can I do this how can I will gladly tell them torí pé ojú ọ̀run tẹyẹ fò láì faragunra wọn bí n bá sí ń bẹ̀ wọ́n ní rí mi béèrè lọ́wọ́ ẹ̀ èmi náà dẹ̀rẹ́ nìkan tó ṣe nǹkan kan Mr. Alagoja báwo lẹ ṣe edit kìíní yẹn náà báwo lẹ ṣe logo yẹn ó yò ní gan o báwo mo ṣe lè ṣe kálukú fi ń àfi improve Ọ̀yọ́ nìkan ni ó fẹ́ improve Ọ̀yọ́ ló fẹ́ gbé ló sì fẹ́ wà láyé empire wọn ìdẹ́ ẹ̀sẹ̀ empire mọ́. Okay, it rejoices at any negative news on him and escalates it. The group wants Alaafin reduced to size and if possible dethroned. Sorry, èmi ò fẹ́ kí Alaafin ó reduce in anything. Ìṣesí Alaafin ni ó reduce Alaafin. It never in my life me ever fẹ́ kí wọ́n dethrone Alaafin. Ntí mo fẹ́ nínú ìgbésí ayé Alaafin ni bá Alaafin bá lè yí padà. Bí ó yí padà fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire kó yí padà fún Ọ̀yọ́ nìkan kẹnu ẹ̀gàn ẹnu àbùkù ọmọ kan Ọ̀yọ́ mọ́ kí Ọ̀yọ́ gbégbé ayé àlàáfíà káwọn náà dẹ̀ develop ìlú wọn sífínní bálá ọmọ bá dethrone Alaafin lọ́la ṣé bàbá mi ń jọba ń bẹ̀ ní tí ń sọ pé mọ́ bá ti yọ́ nìsín bá mi ọ́ láǹfààní àti jọba òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ ṣùgbọ́n bàbá wí ta saran fásaran pé kọ́ yáran ṣe kò ní dẹ́kun ẹ̀ bàbá sọ fún aṣọ aràn pé kò náà mọ́ sọ aràn mọ́ kò ní dẹ́kun ẹ̀ bójú bá ń ṣègbè ẹja yọ ká fi hàn ojú ká jẹ́ kó yé wọn wípé sẹ́ńtúrì tá a wà yìí o kì í ṣe sẹ́ńtúrì Ọ̀yọ́ empire kì í ṣe sẹ́ńtúrì ìmúnilẹ́rú kì í ṣe sẹ́ńtúrì ìkónita bí ọmọ yíndéyíndé sẹ́ńtúrì jẹ́ ti èjìlá wà yìí development láyé ń wá káàkiri ọ̀ní ń dálé iṣẹ́ sílẹ̀ lọ́tún lọ́sì àbúrò rẹ̀ lówó oníṣe ní onífàyàwọ́ níṣe kí ló dé tí wọ́n fẹ̀yìn fà kí ló dé tó fẹ̀yìn fà ẹ ń bá mọ̀nà látẹ̀lé fa ẹ ń wà níwájú ṣáájú ẹ ó dẹ̀ ń ṣe nǹkan ó dẹ̀ ń dánmọ́rán ìwọ náà tó bá jẹ́mi náà ń pẹ́ máa ń sun mọ́ ni my brother ọgbẹ́ nìkan ò tó ìmọ̀ ẹ̀rín nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ó lẹ́ sí ń ṣe kan ní fọ̀nà àwa jẹ́ káwọn náà wọ́n ti ń dọ́gbẹ́ tẹ̀nítọ̀ yàyà nínú tí wàá fi dùn wípé Aláàfin ò tí ì súnmọ́ ni tán fi yọwọ́ wà because wọ́n ti pick many things from him kí wọ́n tó gbé wá àìmoore àforísù ní ṣe jáde sọ́ọ̀dì náà wàtáwọn bàbá wọn wù bàbá ńlá bàbá wọn wù tí wọ́n fi claim lẹ̀ mọ́jà lọ́wọ́ tí wọ́n fẹ́ tún tàn àgọ́ ọ̀já kọ tí wọ́n fi ń pé àwọn làwọn nílẹ̀ àgọ́ ọ̀já gangan làlejò tí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tán bẹ́ẹ̀ lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òwe ló sì establish ẹ̀ àwa ń tú jáde ẹnu wa ń ga àyè wa ń rídìí wọn sí ẹ jẹ́ ń bọ́rọ̀ rẹ wa ìjálẹ̀ tán wọ́n ní Alaafin reduced to size and if possible dethroned wẹ́ bóyá àwọn míì ní lọ́kàn bóyá lérè náà fẹ́ jẹ́ ń bẹ̀ èmi àkàndọ̀rọ̀ àkókò yìí ò rórí láyé mi ǹdẹ̀ ní ever ro the other group does not see anything good in Alaafin Owoade. Okay, what benefits do these power struggles bring to the Yoruba race? Maybe the writer can also ask himself or herself, who will call the Yoruba race to order? Unfortunately, gbogbo àwọn àgbà tó ṣẹ́kù àgbàyà ló wà nù àgbàyà wọn ni wọ́n kò sẹ́ni tí ráìdá ti pè wọ́n yàtọ̀ sí bàbá wa ọ̀dọ́lé Oòduà olóyè Kẹ̀sìntìn ó pe Ọọ̀ni àtàláàfin sí ẹ̀wù wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbàgbé ìjà àgbà Aláàfin ò tí ì délé tí ìjà àgbà tún ti tẹ̀síwájú ní tí wọ́n bá wọn sọ yẹ̀wù mo sì mọ̀ pé tí wọ́n sọ fún bàbá Kẹ̀sìntìn ni pé àti gbọ́
lágbára Ọlọ́run a máa ṣàtúnṣe àtúnṣe ìwo ló wá jẹ jáde ńbẹ̀ torí mi àkàndá ọ̀rọ̀ Awíkonko jáde immediately pé baba ńlá arọ́ ni ọ̀sán àtòru kì í pàdé àwọn méjèèjì ò lè jọ ṣe bọ̀dá Aláàfin ò lè láǹfààní àti proof ẹ̀ kò lè láǹfààní àti proof mi wrong títí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wọ́n sáàyè ibi tí wọ́n tọ́ sí ní ìsìn òkè ni wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmì ìmọ̀ pòyísàn bíi tán wà ní ìsìn o òkè tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlá fi ń retí wọn nílé Ifẹ̀ pòyísàn tán wà ní ìsìn kò jẹ́ ká tún lè retí wọn mọ́ nígbà tá a bá ti ń rólúbàdàn tá a sì ń rí sọ̀rọ̀ tó jẹ́ gbákejì mi ò rò pé a tún expect ẹnì kankan mọ́ so ọ̀rọ̀ tó délẹ̀ yìí ìjà kọ́ ló lè sọ̀fẹ̀ torí tó bá jẹ́jà kò sẹ́ni tí ó jàjà físíkà pẹ̀lú yín ìjà atan ni ó sì wà nílẹ̀ kò fẹ́ fọ̀ yín láti dé wà ní mo ti sọ wípé ìtàn kankan ò fẹ́ fọ̀ Ọ̀yọ́ bọ̀ lójú àwọn tọ́rọ yìí wọ́n rò pé mò ń ṣàwàdà àbí mo kàn ń sọ̀rọ̀ àríyìnrí sọ àbí mo kàn ń sọ tó bá mi lẹ́nu you believe òpùrọ̀ Ìbàdàn you are on your own at your own peril yóò mọ fọ́kà bí ẹni wọ́n wà ń bẹ̀ ń gba tí ṣẹlẹ̀ ó lè pòun àtàwọn àtìbà làwọn jọ débẹ̀ at the same time. So who will call the Yoruba race to order? Who will put an end to this shame of traditional rulers dancing nakedly in the marketplace in broad daylight? Who will restore dignity to the throne? Who? Baba Sani ló ń tàn pera rẹ̀ mo gbọ́dọ̀ dáko ẹni tó sọ bẹ́ẹ̀. So àkàndá ọ̀rọ̀ Awíkonko mo wí tí ò ní mo sinmi. Ọbásanjọ́ did the same thing. Well, kò sí ẹni tí ó pè wọ́n ẹnìkan náà ni ó fẹ́ àlàáfíà ẹnìkejì fẹ́ empire àti alága ìgbìmọ̀ lọ́balọ́ba but unfortunately ikú tí ó pàjá ní fámú wọ́n ní orí mẹ́kùn wá láàyè kó wá fi bọ́rí. Aláàfin Ọ̀yọ́ ní adé páálí làwọn Alágọ̀ọ́jà dé bóyá mo rí èèyàn kàbí méjì tí wọ́n ní gbólóhùn kàbí méjì láti sọ́npa rẹ̀ +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà kan tẹ láǹfààní àti pè mí wẹ́ ẹ ń bá rí mi pè sórí order line mi náà +234 904 851 9362 +234 904 851 9362 bẹ́ẹ̀ bá rí mi pè bẹ́ẹ̀ mo píìkì ẹ o so bí Ọ̀yọ́ bá ti sinmi pẹ̀lú ògo Ọlọ́run àwa náà yóò sinmi. Sátánì kò sinmi ó ní gbàgbọ́ ń sinmi Sátánì kò sinmi kìrìsìtẹ́nì ló ń sinmi ẹ̀yin Ọ̀yọ́ ò ẹ di àmúre ẹ̀dá àgọ́tẹ̀ sinmi. Hello. ẹ kú ohùn. Yes sir. Àkàndá ọ̀rọ̀ Awíkonko a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá náà. ẹ kò ní sún ẹ. Àmì àṣẹ o. Bẹ́ẹ̀ni. I'm gonna use what we call international language on Ade Paali. I think this man called Owoade has actually crossed a red line. It is a red line. Ṣé mo wí pé níbi ọjọ́ bíi mélòó kan mo sọ kókó mo ní tínú Aláàfin ò bá dùn tí gbogbo ìgbékúgbé tí àti ìsọkúsọ ìkọkúkọ tí àwọn ọmọ àlè Ọ̀yọ́ ń kọ síta mo láti jáde. Bóun ọ̀ràn wọn o. Pé òun ọ̀ràn wọn o. So for saying pé àwọn ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ pé Adé Paali ni wọ́n gbé fún wọn. I think ṣé òun ní industry tó manufacture carton. Àbí o. Because red line gbá lélẹ̀. And mo tún ń pọ̀ sí nǹkan kan àwọn ọba kan nílẹ̀ Yorùbá sì máa sùn arákùnrin yìí wọ́n máa sùn ẹ̀ sí court. Ìkíní
òun ni pé òun lè fi èèyàn jẹ oyè gbogbo ilẹ̀ Yorùbá tó ní entitlement yẹn. No, kò possible. But àwa ti sọ ó ní etí mẹ́rin lodó ní ọmọ ọdún máa lù yá ẹ̀ báyìí lọ ni kò ní fi kankan gbọ́kàn bẹ́ẹ̀. Bí èpè lórí bọ̀ kì í ṣe pé ó. Àwa tó ti kú Aláàfin létí ni. Àwọn nǹkan míì wá ń ṣí jáde tá àwa ń gbọ́ ní ìsìn. Tó pàtẹ́ntò ìṣó background kan fúnra ẹ̀ nípa irọ́ pípa. Wọ́n ní onísùúrù kan ní ẹ̀yin náà wà lára àwọn tó sọ ọ́. Bónísùúrù ni. Bàbá ní pé ká sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ni. Ṣé onísùúrù ló ń cross red line pé àwọn ọba kan ń dé adé Paali? Ní gbàgede ìta o. Ní gbàgede ìta tó tún lo microphone àbí mi ò. Bẹ́ẹ̀ni, wọ́n lo microphone, yes. Wọ́n lo microphone sẹ́. Bàbá ńlá red line yẹn o. Wọ́n má jẹ́ kórí adé ó bá wọn jà. Bóyá torí pé wọn ò ládé, orí adé ò lè bá wọn jà, àfi torí abetí ajá bá wọn bá yàn jà. Ẹ má bínú ẹ fún mi ní wọ́n bóyá bí ìṣẹ́jú kan sí. All right sir, kò sí bó sir. Orí adé ò ní bá yín jà o. Àmì àṣẹ. Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Mo mọ̀ pé kábíyèsí ìlú mi ó lè máa gbọ́ prógráàmù yìí. Ọjọ́ ti pẹ́ díẹ̀ o, torí àìsí ọmọdé mọ́, mò ń tẹnu mọ́. Lọ́dún náà lọ́hùn-ún ẹnìkan fún adé ìlú wa adé tí mo mention lánàá àbíjẹta adé èrè ọ̀pìn wà ń bẹ̀. Ló bá lọ kó wọ́n wá adé títí. Wọn ò rádé. Ṣé rí ọ̀gànjọ́ òru wọ́n ti ẹ̀kọ́kọ́ mọ̀ pé ó kwádé. Ọjọ́ ní wa máa fi sọ nǹkan tí mò ń sọ yìí o. Ọ̀gànjọ́ òru ní bí aago kan sí méjì àbọ̀. Lórí adé ìmọ̀gbà mi o. Ẹ̀jẹ̀ mọ̀ kéèyàn máa ké ní òru gànjọ́ nílùú tí ò sí ná torí ìgbà yẹn ìlú tí mo ti wá ò ní ná. Wow. Gbogbo ayé jáde kí ìṣe ọ̀ ìhàn aládé ní bá mi jà o orí adé ìmọ̀gbà mi o. Tó bá bẹ̀rẹ̀ sí jẹ́wọ́. Mo ti fún gbogbo adé tó kò tó àwọn ẹ̀. Kí ọ̀wọ́ adé má jẹ́ kórè adé bá ń jà o. Adé ò kì í ṣe nǹkan téèyàn ń tọ́ lọ́sàn. Ọ̀rọ̀ àgbà yóò ṣẹ lóòrọ̀. Yóò ṣẹ lálẹ́. Ṣẹ lójú alẹ́. Bẹ́ẹ̀ni. Etí mẹ́rin lodó ní. Kò ní fi kankan gbọ́ bọ́mọ ẹ̀ bá ń lù ú. Ìwọ nìyẹn. Ó máa lù fàyà ni o. Bẹ́ẹ̀ni. Ìmọ̀ wádé àwọn tó dàgbà ló ń bẹ̀ sọ̀rọ̀ o. Ṣé ẹ̀ lágbà lé yín ni? Ó dàrọ̀. Yes sir. Oh my God. Okay. Hmm. 091 5147 9599 091 51547. Hello. Hello sir, Alagoja sir. Yes sir. Ẹ kú iṣẹ́ o. Yes sir. Wọ́n máa dábọ̀ ẹ̀bùn yín lọ́wọ́ wá pẹ̀lú yín o. Àmín o. Ayé ò ní rí yín o. Àmín o. Àmín o. Ìbéèrè mi lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́ yìí ni pé ṣé gbogbo kátìkátì tí wọ́n ṣe yìí tó jẹ́ pé ọba ẹni ìtàn Ògúnwùsì tí wọ́n dá oríṣiríṣi nǹkan dáadáa lẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ ni ìhà tí àwọn ń kọ́ sí. Ṣé àwọn rò pé bí wọ́n ṣe ń ṣe yìí ṣé àwọn Ọ̀yọ́ bílíìrì pé ẹni tó bá fẹ́ dá iṣẹ́ lẹ̀ bí entrepreneur àwọn investor sí wọ́n rò pé bí wọ́n ṣe ṣe yìí wọ́n lè gbélé iṣẹ́ gidi wá sí Ọ̀yọ́. Àbí o. Because wọ́n ní ẹni tó bá fẹ́ rere ẹni tó yí ọmọ yẹn rere òun náà ó ṣe rere bẹ́ẹ̀ ni òun náà ó ṣe rere náà bọ́dẹ̀ èèyàn ṣe rere ẹ̀fẹ́ ṣe ẹ̀ṣọ́ pé rere máa wọ̀lú yìí. Mi rò pé wọ́n rò débẹ̀. Mi rò bẹ́ẹ̀. Agbára dẹ̀ níyì kò sílẹ̀ mo sọ́rí láti sọ agbára lọ tí ó bá tẹ̀ sí àwọn ọmọ yóò ṣe tán láti lọ ìfẹ́ sílùú wọn because wọ́n mọ̀ àwọn gan nínú ara wọn gan wọ́n mọ̀ pé àwọn gan wọn ò fẹ́ eré fún ara wọn. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì tó ń pe Ọba Agoja ní Ade Paali ṣé o ti gbàgbé pé ẹ̀yin wọ́n mú wọnú ọ́fíìsì ọba ọ́fíìsì gọ́fúnà ni. Back door, yes. Ọjọ́ tó jẹ́ oyè
tó jẹ́ oyè tó ṣe é ṣe bí tìlù ti fún ni wọ́n fi fún àwọn Alagoja tí wọ́n fi fún ní Adé wọ́n gbé adé fún wọn bẹ́ẹ̀ ni wọ́n fi fún òun nìkan tẹ́ bá bó ṣe bọ́ síwájú gọ́fúnà bíbà tí ọmọ nọ́ọ̀sì primary school fẹ́ lọ gba certificate lọ́wọ́ headmaster. wàláì. ẹ wò dáadáa wọn kò sí lù kò sí nǹkan kan. nínú ọ́fíìsì ló ti lọ gba irú ló ti lọ gba dé ló ti gba ọ̀pá àṣẹ àti certificate. tí àwọn Ọ̀yọ́ bá tó bá jẹ́ pé Ọ̀yọ́ sì ń jẹ́ bí Ọ̀yọ́ sì ń jẹ́ ni ó yẹ kí wọ́n lè dàrú ni because kì í ṣe Ọ̀yọ́ ló ti gba dé Ìbàdàn ló ti lọ gba ọ̀pá àṣẹ. Ìbàdàn ló ti lọ gba ọ̀pá àṣẹ ṣé ìlú onílù ló ti lọ gba ọ̀pá àṣẹ kì í kò jẹ́ ọba kì í kò tí ì jẹ́ ọba. a jẹ́ pé kò láṣẹ lọ́yọ̀ọ́ wa o. kò láṣẹ. ẹ tí ò gba ọ̀pá àṣẹ ní ibi tó ti ń tó nínú ìlú ẹ̀ kò láṣẹ. níbi tí o sọ pé wọ́n fi ẹ̀sọ́ lórí sí ibẹ̀ kọ́ ló ti gba ọ̀pá àṣẹ. bẹ́ẹ̀ni. tẹ́bàdẹ̀ wo àwọn bàbá Agoja yìí ìjọba wa gbé adé bá nílùú ẹ̀ ni. bẹ́ẹ̀ni. ìjọba wa rìn bá ní Ifẹ̀ ni. bẹ́ẹ̀ni. wọ́n wá rìn bá bàbá yẹn ni pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jíjọ jẹ oyè yẹn ni. bẹ́ẹ̀ni. ọba gọ́ọ̀mẹ̀ntì wa rìn bá wọn ni. bẹ́ẹ̀ni. àwọn kan ni wọ́n lọ bọ́tí ọba Ọ̀yọ́ òun ló lọ asokúngbadé ló yẹ kó máa pè. àwọn eléyìí dẹ̀ ní gbadéwọ̀lú ni wọ́n. gbadéwọ̀lú ni wọ́n bọ̀tí wọ́n ní tiẹ̀ adékọ̀rọ̀ ló gbàgé sáré gbangba o. ìyàwó adé. ọ̀rẹ́ bàbá. ẹlẹ́kẹ̀ẹ́ tó tún dà bẹ́ẹ̀ ìkan wà ẹ má bínú ẹnìkan wà nínú àwọn ará Ọ̀yọ́ yẹn. bẹ́ẹ̀ni. kó máa dùn mí kéèyàn dàgbà kó má dànù tàbí kéèyàn lọ sí ilé ìwé kó má hàn lára ẹ̀ kó má hàn ní ara ẹ̀ orúkọ ẹ̀ jẹ́ mo sọ láti sọ bóyá kí n dárúkọ àbí kí n má dárúkọ ẹ̀. ẹ má dárúkọ ẹ bó bá já Ọ̀wàlà l'Amẹ́ríkà ìpè bẹ́ẹ̀. kì í sóhun ẹni yìí mi tẹ́ bá fẹ́ rí má dárúkọ ẹ̀ Àsàmú Abímbọ́lá ló ń jẹ́ ọmọ Ọ̀yọ́ ni ẹ lọ wò nínú ó sì sí ìgbìyànjú díẹ̀ fọ tó ṣe nírọ̀lẹ́ yìí tẹ́ bá tún lọ wo kọ́mẹ́ǹtì sọ nípa ọba Ifẹ̀ no tẹ́ bá dẹ̀ rí ẹni yìí tó ń kọ́ńplé tó máa sọ̀rọ̀ nípa kí mo sọ̀rọ̀ láti sọ tẹ́ bá rí yín ẹ̀ tí ó bá sàmọ́ igi ìrókò igi yóò fà. ẹ dàgbọ́ ẹ bá mi ṣí àlíǹkì tó ti sọ̀rọ̀ yẹn bá ń ṣí ẹ̀ sórí WhatsApp mi sà. ok ìgbìyànjú díẹ̀ fọ tẹ́ bá tẹ́ sí sáàtù ìgbìyànjú díẹ̀ fọ ní tìrọ̀lẹ́ yìí ni ẹ máa rí tẹ́ bá tètè wò ní ìṣe kó tó delete ẹ̀ because gbogbo wọn ni wọ́n máa ń gọ sórí program yìí lálẹ́ gbogbo wọn ni wọ́n máa ń gọ sí ibẹ̀. gbogbo náà gọ bẹ́ẹ̀. bó bá tẹ̀ tí bó ṣe síbẹ̀ mo máa screenshot ẹ̀ máa send it to you. all right sir, God bless you sir. okay sir. you know why it is ó dàárọ̀ sir. yes sir. yay now à ń rọ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n dákun dábọ̀ tí wọ́n bá lè fún Àgọ́-Ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀ a máa appreciate local council development area ni wọ́n fún wọn but tó bá ṣeé ṣe governor Ṣèyí Mákindé láti fún Àgọ́-Ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀ wọ́n deserve local government ẹyọ kan kí wọ́n má share local government pẹ̀lú Ọ̀yọ́ wọ́n má share anything pẹ̀lú Ọ̀yọ́ Àtìbà kí wọ́n lè gbélé ayé wọn lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n lè build ìlú wọn lọ́tọ̀ọ̀tọ̀ káwọn èèyàn tó bá ní interest nínú ìlú wọn wọ́n lè lọ sí ìlú wọn directly. Governor Ṣèyí Mákindé kò sí nǹkan tó ju agbára yín lọ o nínú ilé ìjọba o so tẹ́ bá lè bá wa ṣe inú wa ó dùn sí ẹ má bínú o mo fẹ́ pe ẹni padà ni o. hello. Abokas. bàbá. ẹ fẹ́ dá sí ètò àbí. mo wà pa. fẹ́ dá sí ètò mo fẹ́ dá sí ẹ kú ìjọ mẹ́ta. àwa ní sà. ìfà ìṣẹ̀lẹ̀ ìṣe. God bless you sir. ìṣẹ̀lẹ̀ ṣe. God bless you sir. ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn Ọ̀yọ́ yẹn bàbá ẹ wá yẹ kí n parọ́ fún yín Ọ̀yọ́ ò lè change láéláé torí pé Fúlàní ni because ìran Oòduà tó tẹ Ọ̀yọ́ ló kán tó fi débi tó wà yẹn ìran Oòduà ò sí nínú ìran yẹn mọ́. So nǹkan tó ń ṣe lè blend wọn nìyẹn. Wow. I'm not gonna lie. God bless you. And looking in that area it's like wọ́n ti gbà pé àwọn pẹ̀lú Fúlàní ìran kan náà làwọn wọ́n sì ràn wá. So ibi tọ́kàn tèmi kan wà ní ẹgbẹ́ kò sí nǹkan kan tá a lè ṣe wọ́n ò lè change láìláì. Honestly mi gan mo ti observe bẹ́ẹ̀. Wọ́n ò lè change. They all go in one direction. Owoade yẹn ó yẹ kó do better. Pẹ̀lú exposures ẹ̀ ní Canada ó yẹ kó do better but unfortunate so ìwọ́n mi kàn rí sí ni ẹ pé God bless you baba. There is nothing else I change with Ọ̀yọ́. mi ò ní wáyé tí sà. ó dàrọ̀ sà. Yes sir. ẹ kúṣẹ́ Yes sir. Ọlọ́run á máa dúró tì yín. Àmín o. Ọlọ́run á máa fún yín ṣe. Àmín o. ẹ túbọ̀ máa kọ́ ẹ tínú gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn ó ní reward in the future pẹ̀lú ọgọ́lọ́. God bless you baba. Yeah. Thanks so much sir. Yes sir. ó dàrọ̀ sà. Yes sir. ẹ kúṣẹ́. Yes. Well ẹnìkan náà ń pè mí láti Germany tẹ́ bá rí mi pè padà ok. Hello. Hello. Yes sir. Hello. Ẹ ṣé gan. Yes sir. Ẹ kú ètò sir. Yes sir.
Hello, mo ń dá yín lóhùn ẹ fún ètò sáà. Wọ́n wà pẹ̀lú yín sà. Ẹ jọ̀ọ́ mo fẹ́ dábàá kan ni. Ó yá. Tó bá possible, ẹ jọ̀ọ́ ṣe lè bá wa bá àwọn àgọ́ ìyá yẹn sọ̀rọ̀. Okay. Ẹ̀yin àgbà, ẹ̀yin lẹ sọ pé tí ọmọdé tó bá ṣubú. Ó gbé wò wájú. Ó máa ń wo iwájú ni, ṣùgbọ́n tí ó wájú àgbàlagbà ni á wẹ̀yìn. Ẹ wo iye ọdún tó ti gba ìlú wọn lọ́wọ́ wọn. Láti ti gbàlú wọn lọ́wọ́ wọn yẹn tí ìyá dẹ̀ jẹ́ wọ́n títí di sìn yìí. Tẹ́ bá farabalẹ̀ tẹ́ bá wo ìgbésẹ̀ àwọn àgọ́ ìjà yẹn, ẹ máa rí pé ó dàbẹ̀ ni pé wọn understand àwọn Ọ̀yọ́ dáadáa ni. Nǹkan tí wọ́n dẹ̀ àṣìṣe tí wọ́n ṣàyẹn bí alágọ̀ ìlú ṣe sọ̀rọ̀ pẹ̀lú lẹ́nu ìgbà tó ń joyè mo rí pé àṣẹ yẹn kò tí ì kúrò lára wọn. Ọ̀yọ́ máa ń tímọ̀ pẹ̀lú àwọn ará ìta láti bá àwọn ẹ̀jà ni àwọn gan ò lágbára Ọ̀yọ́ kan lẹ́nu ni. Ẹ lọ wo ìṣì wọn dáadáa ẹnu lásán náà ní bẹ́ẹ̀ tó máa ń pe àwọn ọ̀tá wọ́n máa kú wọn mọ́ra láti bá àwọn èèyàn jà ni. Gbogbo court case náà lọ ṣe gbogbo ọ̀rọ̀ tó lọ pa yẹn lọ́wọ́ dáadáa the same thing náà ni. Wọn ò ní evidence kan tó ní láárí wọn á lọ bẹ́ẹ̀ tó wà níjọba wọn á pe àwọn èèyàn lóríṣiríṣi wọn á lọ Àbújá wọn á kó àti Fúlàní àti bí wọn mọ́ra láti bá wọn jà ni. Ṣùgbọ́n ìṣòro kan tí mo ní pẹ̀lú àwọn alágọ̀ ọjà yìí pé wọn ò farabalẹ̀ wò ó yẹ kán rọra ronú ogun wọn yìí dá. Ó yẹ káwọn náà lọ láti ìgbà tó ṣe bàbá yìí ti doyè story tán sọ yẹn kọ́ ni number one ibẹ̀ kan náà ti ń bẹ̀rẹ̀. Wọ́n lọ sífẹ̀ wọ́n lọ Èkìtì wọ́n lọ Ìjẹ̀bú wọ́n lọ Ìjẹ̀ṣà wọ́n lọ pé wọ́n mọ́ra. Inú ìlú yín ni àwọn Ọ̀yọ́ wà àwọn ló dẹ̀ jẹ́ níyà tó yẹn. Ó yẹ kán kó èèyàn mọ́ra ni. Àwọn èèyàn nígbà táwọn èèyàn ní sympathy fún wọn sí ìlú yẹn kan jáde ó yẹ kó sọ fún bàbá yẹn àwọn tó bá jẹ́ youth níbẹ̀ yẹn ó yẹ kí bàbá yẹn kó jáde physically kárí kó ń jáde. Kó lọ sífẹ̀ kó lọ Ìjẹ̀ṣà kó lọ Èkìtì kó lọ visit gbogbo tó bá lọ tó bá padà bọ̀ kò sẹ́ni kan tá a mọ̀. Pàápàá. Especially ní time tí Ṣèyí Mákindé tó fi wọ́n joyè tó sì wà lóyún níbẹ̀ yìí nǹkan tí mo expect nìyẹn. Ọ̀yọ́ kó lè yẹ kí bàbá yẹn ti máa sọ ìtàn ẹ̀ ìfẹ́ ló yẹ kó ti sọ kó máa sọ kó máa welcome ẹ̀ kó fún ní 30 minutes kó fi sọ ìtàn kó lọ Èkìtì kó sọ ìtàn níbẹ̀ kó lọ Èkó kó sọ ìtàn níbẹ̀ kó máa kọ sílẹ̀. Ní pẹ̀lú gbogbo yẹn àwọn ìgbà yẹn gangan ní sympathy máa ní mí ní ìgbà yẹn gangan ní àwọn olóṣèlú wọ̀nyí olóṣèlú kì í fẹ́ ṣe nǹkan gidi. Situation lásán ló máa mú kó ní lóṣèlú torí wọn bá ti ibi tó bá ti jí tó bá ti rí pé nǹkan tó fẹ́ wọ̀ wọn ni but gbogbo nǹkan tí Ọ̀yọ́ ń ṣe sympathy àwọn ẹlòmíì náà máa ń jagun wọ́n máa pe àwọn èèyàn mọ́ra ni ṣùgbọ́n àwọn àgọ́ ìjà tó jókòó nígbà tí gbogbo wa tá ń sympathize pẹ̀lú wọn tí wọ́n jáde yìí nǹkan tó burú ni. Ẹjọ́ tí àwọn ọmọ ìlú yẹn ẹ bá wa sọ fún wọn pé wọ́n nílò láti jáde kúrò níbẹ̀ yẹn. Kán stop láti máa sọ story wọn níbẹ̀ yẹn. A fẹ́ gbọ́ ìtàn wọn láwọn ibòmíì kán lọ fún àpẹẹrẹ kán lọ irú àwọn kánsù ọba tó jẹ́ ti Yorùbá yìí. Bàbá wa Ọọ̀ni ni olórí àwọn kan jẹ́ secretary àwọn kan jẹ́ igbákejì kálá wọn la fẹ́ kán ti máa sọ. Kán sọ kán send the message sọ pé àwọn ń bọ̀ káwọn yẹn kán fi àti lu àti ìfẹ́ kán fi pàdé wọn kán wá sọ ìtàn yẹn níbẹ̀ ká kọ sílẹ̀ káwọn yẹn wá prepare fún Ọba Abímbọ́lá. Torí pé àwọn ẹyẹ náà sáré nǹkan tó wà tí Ọba Abímbọ́lá ń ṣe ó lọ bá àwọn Fúlàní ni máa tẹ bá wọ àbúkù yìí àwọn eléyìí wọn tẹ bá wọ dáadáa àwọn eléyìí wọn ṣó ìwà bẹ́ẹ̀ ni pé ẹ̀mí ènìyàn ló wà lọ nínú wọn àwọn eléyìí ṣe I'm sorry tẹ bá ìgbésẹ̀ tẹ́nì kan bá gbélé máa wò pé àwọn eléyìí wọ́n ti takán pé àwọn ready láti destroy anybody. Bẹ́ẹ̀ni. So téèyàn bá wo ibi tó ọ̀tá àwọn ibi tó ń gbẹ́sẹ̀ dé ìwọ náà padà wá lọ ronú sọ̀rọ̀ ara ẹ̀. Ẹ máa lo gbogbo ọ̀nà because the truth is that Ṣèyí Mákindé nǹkan tó ṣe nǹkan gidi ló ṣe fún ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ over 200 years. But tí ó bá léèyàn tó lè bá àwọn àgọ́ ìjà sọ̀rọ̀ pé ẹ bá wa sọ fún wọn pé it is time for them to get out of that Ọ̀yọ́. Kán lọ fọ̀rọ̀ wọn lọ níta a fẹ́ gbọ́ sórí wọn níta a fẹ́ kọ sílẹ̀ a fẹ́ rí fídíò wọn níta kí ṣe pé kọ́kọ́ ìjọ kékeré yẹn níbi tó ti wá àwọn àwọn tó adùn ti bá yẹn gan. Okay, sir. Network God bless you, sir. Network yẹn ò dìjẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ń sọ padà mọ́. Okay. Ẹ jẹ́ n sáré appreciate àwọn tó ra sticker fún mi. Mr. Ayọ̀lá Adémilúyì, God bless you, sir. Mr. Dada Olúsànyà, God bless you, sir.
Mr. Femi Aliu, God bless you, sir. Ẹ kú ojoojúmọ́. Mr. Anthony Johnson, God bless you, sir. Abukas Ijebu 1, God bless you, sir. Mi ò ní wáyé tì, sir. God bless you all. Now, ọ̀rọ̀ ní bàbá yìí sọ ń pé kí Alagoja kí wọ́n gbìyànjú àti jáde kúrò nínú ìlú wọn. Ń ṣe pé kẹ́ ẹ má gbé nínú ìlú o, kẹ́ ẹ relate pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire tó kù, àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire tó kù. Onílé ń relé o, ẹ̀yin náà lọ lé yín. Bá jẹ́ pé lóòótọ́ ọmọ aládìkún ni Ilé Ifẹ̀ aládìkún Ọláòsà sì ti jáde. Àwọn tí wọ́n lọ ń kí Sultan Sokoto tán lọ ń kí Emir ní Ìlọrin tí wọ́n yé wọn o, àgbẹ̀ tó fi inú oko sùúrù ẹ̀gbìn kà, wọ́n mọ tí wọ́n ń ṣe, ó ń lé lóore lé o. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ní bẹ́ẹ̀ sakata pàrà làgbà síntọ́, bó bá ti ń pẹ́ lẹ́nu ó ti lọ́wọ́ kan àmòdì. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, onílé náà ń relé, ńlé tìyá kan dààmú ń relé mi o. Okay, we want àdìrẹ ọ̀jájá ti wà. Tẹ́ bá fẹ́ rà á, ẹ wá sí Ilé Ifẹ̀, ẹ lọ sí no kàn lọ sí resort, ẹ lọ sí resort, ẹ sọ pé ẹ lọ sí ọjà, ẹ lọ sí àdìrẹ, ilé àdìrẹ ń bẹ̀ wọ́n mú yín débẹ̀. Okay, so ẹ̀yin tẹ́ fẹ́ ra sticker fún mi kí n tó máa lọ, níbi tẹ́ tí ń wò mí yẹn náà ni ẹ máa rí $sign nísàlẹ̀, ẹ máa rí $sign níbi ọwọ́ ọ̀tún yẹn, click lórí $sign yẹn, yóò gbé lọ síbi táwọn stickers yẹn wà. Bó bá dẹ̀ jẹ́ pé níbi tẹ́ ti lè share program yìí, tẹ́ bá wọ ẹ̀gbẹ́ ẹ máa rí ibì kan tán kọ thanks, sí thanks, ẹ click lórí thanks yẹn, yóò gbé dé ibẹ̀. Òfin ọ̀jájá ó possible lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àdìrẹ ti wà ńlẹ̀, àwọn tó ń ṣàdìrẹ ti wà rẹpẹtẹ, wọ́n ń ṣe àdìrẹ gan rẹpẹtẹ. So I won't say that. Bàbá yẹn sọ̀rọ̀ wípé àwọn ọmọ Ọ̀yọ́ náà máa ń hang around lórí program yẹn, máa ń wà ń bẹ̀ dáadáa. So àwọn ọmọ Ọ̀yọ́ náà dẹ̀ máa ń wà ń bẹ̀. Okay, SCDA náà ni Local Council Development Area. Ṣùgbọ́n tí gọ́ọ̀mẹ̀ntì bá lè fún wa ní Local Government Area, LGA, not SCDA. Mo mọ̀ nǹkan tí mo sọ, SCDA is Local Council Development Area. Ara local government tí wọ́n ti máa ń yọ allocation local government kan náà nájọ máa pín. Bọ̀tán bá ní local government tí wọ́n lọ́tọ̀, wọ́n á gba allocation tí wọ́n lọ́tọ̀. Wọ́n á develop, ìlú wọn ó lè develop, wọn ò ní rí bí jẹ wọ́n máyé. Because Local Council Development Area àwọn yìí, sáwọn ni wọ́n ń jẹ́ kán dépò administrator, sáwọn náà ń jẹ gbákejì alága ìjọba àbílẹ̀. Because òye tó yé mi, ìwádìí fi hàn wípé tán bá ti ẹni tó bá jẹ́ vice chairman ní local government ni yóò di administrator ní Local Council Development Area. But tán bá ní local government area fúnra lára wọn náà máa dìbò ń bẹ̀ ní alága ìjọba ìbílẹ̀ fúnra lára wọn. Alága ìjọba ìbílẹ̀ tán bá yàn nínú ilé, gbogbo tí ọba ṣe yóò jẹ development Àgọ́ Ọ̀já. Orúkọ ìlú Àgọ́ Ọ̀já ó lè tàn. Advice mi fún wọn l'Àgọ́ Ọ̀já ni wípé kí wọ́n yọ orúkọ Ọ̀yọ́ kó ń bẹ̀ pátápátá. Kì í ṣe Àgọ́ Ọ̀já Ọ̀yọ́, no, Àgọ́ Ọ̀já ìpínlẹ̀ Ọ̀yọ́, Àgọ́ Ọ̀já town, Àgọ́ Ọ̀já kingdom, Ọ̀yọ́ state. So tán bá lè máa lò bẹ́ẹ̀ títí Ọlọ́run fa àlùbáríkà sí. Àìbó ní sùúrù Adédìégún, Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló kọ́ mi. Oníyẹ̀sẹ̀ ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ ṣe ẹ̀kọ́ ìbínú o. Mo dúpẹ́ olórí àdá tí wọ́n pé olórí àdá rírì àrè. Lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá mi nípa àtìpín nínú ètò yìí, like I said, ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù yìí. Kò wù mí láti wá sóde, ṣùgbọ́n ọ̀rọ̀ Àgọ́ Ọ̀já kò wù mí láti fi ṣeré. Mi ò mọ̀ bọ́lọ̀ ń ṣe ṣe, mi mọ̀ n tó fìfẹ́ wọn sí mi lọ́kàn, I don't know. Bóyá torí pé wọ́n yàn wọ́n jẹ, I don't know. Hello. Hello, ẹ kálẹ́ wa Awíkóńkó. Ẹ kálẹ́ sà. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ wà ní láìpù yín. Bẹ́ẹ̀ni, mo àlóyè ètò. Tó, ó ní àwọn nǹkan kan tí ṣe rí àjùra wa lọ. Tìjàkadì kọ́. Àbí báwo ni ṣe máa ń pòwe yẹn pé? Àbí ìjà lára ni kò ń ti bọ̀rọ̀bọ̀rọ̀. Sọ̀rọ̀ mi yé yín. Bẹ́ẹ̀ni. Òkè ẹ wo máa nǹkan tó ń pè ní tó máa ń gbé information rọ jáde tó fi support àwọn Ọ̀yọ́ yẹn tó ń pè ní Ají Labas àbí kí ló pe rẹ̀. Ẹ pé bákan. Sá. Mo ní kẹ́ ẹ pè bákan bó bá ṣe wá sẹ́nu yín.
Ade Alaafin ìgbà tó fẹ́ gbé ńgbà tí máa muslim ẹ̀ ṣáà pọ̀jù àbí kínní tó fẹ́ gbé ńgbà yẹn tẹ́ bá rántí pé mo sọ fún gbà pé kó wá bá yín pé kí n join ẹ̀ mọ́ kọ́ọ̀lì kí n tó lè gbé gbèsè ṣọ́rọ̀ mi yé yín now tó ń sátó nínú pé òun ò fẹ́ ṣe ẹran tẹ́ bá rántí dáadáa kò fẹ́ kí n bọ̀ bí nígbà pé mo ní kó apologize kó make peace pẹ̀lú yín. Ṣé understand mi? Ọ̀rọ̀ ẹ̀ ó deep gan but tí n bá wá sílé ní June ṣé ń gbọ́ mi máa wá sọ́dọ̀ yín màá dẹ̀ relate gbogbo everything wọ́n ní àìtẹ́yẹ ká lè fi ọwọ́. Bẹ́ẹ̀ni. Ibi tọ́lọ̀ bless ẹ̀yà dín nísìnyí tẹ́ni tí n bá ṣẹlẹ̀ èèyàn ò sán kú sọ̀rọ̀ mi yé yín ọmọ tí wọ́n dẹ̀ bí wọn lè jẹyà láṣẹ Ọlọ́run bọ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan níṣẹ́ rí à ń jù wọ́n kò ṣe wí lẹ́jọ́ ni ìjà ìlara ò sán bọ̀rọ̀ tó pèrè ní ààrẹ àlùmọ̀rúfin yẹn àti ń dig àwọn fámìlì gbàgbà bí fámìlì ẹ̀gán ṣe rí níbi tó ti bí ibi tó ti tí ìyá ẹ̀ ti wá tí bàbá ẹ̀ ti wá ìwà tán wù ń bẹ̀ irú ìṣe tán ṣe ń bẹ̀ sọ̀rọ̀ mi yẹn àti sẹ́ẹ̀tà àwọn ṣe máa bá àwọn ọmọ Ọ̀yọ́ wọn gírídì gan nígbèraga ọmọ ìlú ẹ̀ gangan la set up wọ́n ṣe investigation gbogbo kìíní yẹn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ ojúlówó gidi wọ́n máa fún wa ní gbogbo baganistre ìwà tó gan wù lọ ìwà tó wù sáwọn òbí ẹ̀ báwọn òbí ẹ̀ gan ṣe jẹ́ àti ìṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ti kẹ́tẹ̀ gbogbo information la máa fún yín. God bless you sir. All right sir. Ibi tó ń gbé nígbà tó wà ní Amẹ́ríkà tó ti ń ṣe findings náà. Mi ò rò pé ní ìdí gbogbo ẹ̀. Hello sir. Èmi ò rò pé ní ìdí gbogbo ẹ̀ kò sí nǹkan tẹ́mi fẹ́ báyàn ṣe deeply bẹ́ẹ̀ yẹn gbogbo ìjà tí mo bá fẹ́ jà ọ̀rọ̀ náà ni lórí bíbá yìí ó dẹ̀ ti tán bẹ́ẹ̀. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video. My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV. olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola ẹ máa wo Drive TV. Keep watching Drive TV. My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. What drive ẹ̀wọ̀n ní ògo ẹ̀? What drive ẹ̀wọ̀n fulfilment? What drive ẹ̀wọ̀n bí tó bá lọ? Ó ní iṣẹ́ rìn. Ibi ni kò máa wò Drive TV. Thank you. Chloe. Drive TV, driving you around the world.